In Osun State, people's attention was drawn to Ward 5 Saw-mill Alekuwodo Osogbo local government area, Osun State, where there was an attack on electoral materials. People are reacting to the ballot box that was stolen. You can't really say their direction now. This is Alekuwodo Osogbo. Kí ló dé kí ló ṣẹlẹ̀? Ó ní bàbá fún àti wípé wọ́n fẹ́ kí ló dé? Kí ló dé wọ́n fẹ́ bọ̀ sí àwọn jáde? Wọ́n jí bọ́ wọ́n gbọ́dọ̀ wọ́n látà ń ṣe. Kí ló dé? Ẹni tí a ti bá ọgbọ́n rẹ̀ jẹ́, wọ́n mú ọgbọ́n ọ̀bọ tí wọ́n dì, wọ́n fa ọgbọ́n rẹ̀ yá, wọ́n mú àwọn yòókù ike wọ́n là mọ́lẹ̀ ní Saw-mill gbogbo ọ̀bọ tí a dì látọ̀ wọ́n bàjẹ́. Eléyìí wọ́n tún ti lajú gbé ń bọ̀ mí. Ó ti di ọ̀nà mẹ́fà tí a ti gbé àpótí ìbò lọ. Báyìí kí ló dé? Wọ́n gbé sẹ́yìn wá. Sẹ́yìn ló gbé wá no number. Ask color. Nọ́bẹ̀rẹ̀ sí ní lọ́kàkiri everywhere. Àárẹ̀ sí tè wọ́n kiri abúlọ̀kì gbogbo ọ̀nà. Wọ́n ní kàn ti gẹ̀ẹ́tì wọn, wọ́n wá gbé machine. Mẹ́ta ọ̀nà mẹ́ta ni wọ́n. Àwọn kan lo mask. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìbò wa. Now if they don't look for that ballot box, we won't take it easy with them. Àwa láyé Sọpako Alekuwodo. Ward 5 làwà yìí unit 11. Ní à ń dìbò lọ́wọ́. Báwọn tọ́ọ̀gì ẹ̀ ṣe dé nìyẹn gbé sirena wá. Tinted glass ash colour ní sirena yẹn. Wọ́n méjì wà nù mọ́tò, ẹnìkan drive, wọ́n méjì bọ́ sílẹ̀. So ìkànnù wọn kọ́ lọ gbébọn ti ọlọ́pàá méjì láàláàfù báyìí. Ìkànnù wọn kàn wo orí tébù ni ó kàn gbogbo ballot paper ó kàn fàya. So bó ṣe pieces ẹ̀ nìyẹn àti bẹ̀yẹn unit 11 wà ń sálẹ̀ wa. So o ní láti lọ síbẹ̀ náà the same that person ni mo wà ń bẹ̀ bó ṣe dé báyìí bí kíní orí tébù yẹn ló lọ gbogbo àwọn paper materials tí wọ́n lò yẹn ó bẹ̀rẹ̀ sí pieces ẹ̀ ó kàn fàyà ó kàn da gbogbo ẹlẹ́lẹ̀. àti dìbò lọ bí abẹ́ àfùtẹ́. Lens Africa Television, the mirror of the continent.